èèyàn mi ṣe rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí in fact ká sọ pé ó ti jájá wọn kan lójú ṣùgbọ́n kò tí ì jájá wọn kan lójú àwọn mi ò tí ì mọ bó ṣe ń lọ ní Nàìjíríà yín mo fẹ́ kẹ́ wá lọ gbọ́n bí bàbá Ekiti sọ pé àwọn dé ibì kan gbogbo ẹ̀ dahoro àánú ṣe mí wọn láwọn dé ibì kan àwọn ọmọdé yẹn rí àwọn báyìí àwọn ọmọ yẹn sá eré gidi nígbà tó ti mọ̀ yí pé àwọn ará bí bó ṣe máa ń wá nìyẹn bó ṣe máa ń jí gbogbo wọn gbé tó ń kó wọn lọ nìyẹn àwọn ọmọdé táwọn ń sọ níbo nìyá wọn wà níbo ni bàbá wọn wà níbo lẹ̀gbọ́n wọn wà níbo làbúrò wọn wà tó fi jẹ́ pé àwọn ọmọdé ló ń gbá bọ́ọ̀lù lójú títì ṣé ká sọ yí pé àwọn ará bí ti kó gbogbo àwọn èèyàn wọn lọ àwọn ìyá wọn bàbá wọn ti jí wọn gbé lọ wọn ti pa wọn dànù àwọn ará fi àwọn ọmọ kékeré yẹn nìkan sílẹ̀ tán máa rí lò tán bá ti pọ̀ tán tẹ̀ ti gba àbẹ̀yàn ọ̀rẹ́dì tán máa rí lò tán máa fi kó wá síbẹ̀. à ń sọ fún yín pé ká dìde á dàbí pé ọ̀rọ̀ wa pọ̀ jù ẹ wo àánú á ṣe yín tí ẹ bá gbọ́ bí bàbá Ekiti bí wọ́n ṣe ń sọ ọ̀rọ̀ yìí àwọn ibi tó ti di ahoro ní ilẹ̀ Yorùbá torí pé kò tí ì dọ́dọ̀ yín kò jẹ́ kẹ́ ẹ lè dìde àbí ẹ wo ẹ má wọrí o wọ́n máa sọ pé mọ̀kànmọ̀kàn ló yẹ kàn oyè tó kun ara wo ó ń bọ̀ wá kun ara ẹ̀ jẹ nígbà tó bá dé ọ̀dọ̀ yín lẹ máa tó mọ̀ pé yes something is happen ẹ wo ẹ má jẹ́ gbà wá lákòókò ẹ jẹ́ ká wá lọ gbọ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ náà. tí àwọn ará bíbá yìí ń lù táwa ò bá tètè ká múra lẹ̀ dè wọ́n pe kinní kan ní lanlẹ́yìn ní ilẹ̀ Yorùbá kó má lọ lẹ́yìn. ẹ má bínú ojú ẹ má bínú ojú yẹn ní ojú fóònù yẹn ti fẹ́ omi yẹn ti jẹ́ kó máa ṣiṣẹ́ kíṣẹ́ ẹ má bínú á ṣiṣẹ́ náà wà ṣẹ́rí. káwọ̀ sí láwa ẹ̀ ṣẹ́tìrì àwọn èèyàn rí o àwọn ọlọ́pàá la bá dráàgì ẹ̀ yìí o àwọn ọlọ́pàá dráàgì ẹ̀ ni ó ti sú wa ó ti sú wa ó ti sú wa ṣẹ́tìrì báyìí. great leaders of tomorrow ṣẹ́tìrì òkèdègbè ni o òkèdègbè ni o. tẹ́ ẹ bá ń gbọ́ òkè onígbé òkè onígbé òkè onígbé is part of the Kwara State lára àwọn ilẹ̀ ìgbómìnà tí àwọn ará bíbá yìí ti yá lò àìmọye oríṣiríṣi fídíò tó ń bẹ lọ́wọ́ wa ń bíbá yìí ẹ má gbàgbé ọ̀nà tí àwọn Boko Haram gbà wọlé àti fi wọ̀nyí nígbà kan torí pé wọ́n fẹ́ lé Jonathan kó lóore yìí wọ́n dà wọ́n wọlé wọ́n wá dà wọ́n sí ilẹ̀ Yorùbá wọ́n kó AK-47 sí wọn lọ́wọ́ tẹ́ bá rí fídíò tí mo fi ṣe background program tí mo ń ṣe yìí ẹ rí Fúlàní kan tó ń tẹ̀ ẹ́ fún Gumi AK-47 ń bẹ lọ́wọ́ ẹ̀ Gumi dẹ̀ sì ń rìn ó yan falala káàkiri gbogbo ibi tó bá ń lọ tí a tún gbọ́ àwọn tó mọ̀ pé òun àti security ló sì tujọ́ rìn ìyẹn ni pé ń tán ṣe wọ́n mọ̀ọ́mọ̀ múra dè wá. We have opportunity to be in Kwara State yesterday. Most especially Ekiti local government and Igbomina side. Ìpayà àti ìbẹ̀rù ń bẹ́ńbẹ̀. Àwọn inú ìlú kan gbogbo inú ìlú yẹn ti fó. Kò sí èèyàn ń bẹ̀. Àwa gan tá a wà ń bẹ̀ gan. Nígbà tá a rìnrìn tá a rí àwọn èèyàn láti padà. Àìmọye ìlú náà ti sọdá horo ní ilẹ̀ Ìgbómìnà. Ní ilẹ̀ Ìgbómìnà la fi ń ro ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Ẹ má mà wò wá ràn òjò yẹn ni o ẹ má bínú òjò yẹn ni ẹ má wò wá ràn torí tẹ bá ń wò wá ràn àlàbọ̀rùn yóò padà di ẹ̀wù
tá là bọ́run padà díẹ̀ wò níbo ni ìran Yorùbá ó sà sí. àwọn èèyàn wọ́n ti fi ìlú lẹ̀ níbi tá a ti rìn lọ tá a ti rìn káàkiri a máa délùú bòmíì àwọn ọmọ kéékèèké tí wọ́n ti dá kan mọ̀ wọ́n kàn máa gbá bọ́ọ̀lù ni awọ ibìkan lóòótọ́ àwọn ọmọ yẹn ń gbá bọ́ọ̀lù lójú títì bí wọ́n ṣe rí mọ́tò tó ń bọ̀ wọ́n méré sí àwa aláṣẹ tó fọ pé ẹ padà wá ẹ máa bọ̀ ara yín ni wá ara yín ni wá níjọ́ wo la fẹ́ ṣe ìyẹ̀dà ní ìlú bàbá wa mò ń bọ̀ wá tọrọ nǹkan lọ́wọ́ ẹ̀yin bàbá mi àtẹ̀yìn ìyá mi o torí lára mọ́tò tá a gbé lọ ọ̀nà bẹ́ẹ̀ ò dáa gbogbo àwọn ìgbómìnà Èkìtì Kwara ìyà ń jẹ wọ́n ṣáàtì mọ́tò wa yọ síbẹ̀ a ní láti pé tá a bá nígbà tó ti rí àwa mọ̀ pé wọ́n rí wa pé a wọ bẹ̀ tá a bá fi mọ́tò ilẹ̀ ń bẹ̀ torí wọ́n ń jó mọ́tò ni tá a bá ti jáde láti inú gbogbo mọ́tò tó bá ti rí wọn á dáná sun a ní láti tó mọ́tò yẹ débi tá a ti mọ̀ pé ó máa wà secure torí ẹni yẹ kàn déédéé pè mí ni pé bàbá Èkìtì mo fẹ́ kẹjọ mo fẹ́ ọmọ ọbẹ̀ ni mo fẹ́ kẹjọ kẹ wá wo nǹkan tí àwa ń rí bíbà yìí bí àyẹ̀tún lè fi sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kóòtù òjìrì á lè gbàgbọ́ pé ilẹ̀ Yorùbá ń gbiná lọ́wọ́lọ́wọ́ so we need your support for that shaft ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jọ̀ọ́ torí tá a bá pè wá bẹ́ẹ̀ tá a bá ní ó yá jọ afẹ́ ló mọ́tò ẹ tí ò bá gbé lẹ̀ ń taari àní mọ̀ kó tó dọ̀rọ̀ ni pé ó yẹ ká kígbe síta lèmi fi ń pariwo bàbá wa olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá bàbá wa onírìṣà bàbá wa Aláàfin Ọ̀yọ́ ilẹ̀ Yorùbá ń gbiná lọ́wọ́ o ilẹ̀ kóòtù òjìrè ń gbiná lọ́wọ́ o gbogbo ẹ̀yin lọ́balọ́ba ọwọ́ òbòkun èwí adó bàmí ọwọ́ àjèrò aláké tẹ̀gbá bàmí olúgbọ́n ti ilé gbọ́n ṣọ̀wọ́ Ògbómọ̀ṣọ́ gbogbo ẹ̀yin ọba kàkàkàkàkà ní ilẹ̀ Yorùbá ń gbiná lọ́wọ́ mo dẹ̀ rọ̀ gbogbo ẹ̀yin ọba ìgbómìnà ẹja mú ìtìjú kúrò ẹni wà láyé ló ń tijú o ẹni wà láyé tó nǹkan bá ti dé báyàn èèyàn máa ń sọ ìtìjú nù ni ẹ gbéra ẹgbẹ́ ọ̀dọ́ ní ọ̀fífẹ́ lọ ẹ jẹ́ kí ẹ̀yin ọba yìí kí ẹ ní ọ̀rọ̀ kan àwọn emir àwọn sultan they have meeting wọ́n ṣe meeting ohun wọn ṣọ̀kan tí ohun ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá bá ṣọ̀kan bí wọ́n ṣe ń ṣe wá rédèrèdè wọn ní rí wa ṣe bẹ́ẹ̀ ẹ̀yin kábíyèsí gbogbo ilẹ̀ ìgbómìnà látòrí bàbá wa olómù òfòmàrán òró tìlú ilẹ̀ òró ẹ má bá mi dárúkọ àwọn ọba yẹ ẹ má bá mi dárúkọ dé òkè onígbín dé Bánkọ́lé dé ọba ńlá ẹ gbéra ẹ wá sí Ilé Ifẹ̀ have a solid meeting bóde jẹ́ ọ̀dọ́ bàbá wa ọba ọ̀la onílà ọ̀fìn láọ̀ràngún lẹ́ máa lọ sà. bó jẹ́ pẹ̀lẹ́ máa lọ àwọn wọ̀nyí ò bá wa mú ní kékeré o gbogbo bá a ṣe rìn bẹ̀ lánàá àrí ọlọ́pàá kọ́tí ẹ̀ stop wa pé who are you where are you coming from where are you kí ni kan àwa tiẹ̀ ń bẹ̀rù okay mo wá ní ẹjẹ́ gbé bánà kan síwájú mọ́tò kan lè mọ̀ pé àwa ti Yorùbá lélẹ́yìí àárí ẹni security wo ló fẹ́ kú lọ́wọ́ AK-47 Alábí sọ wípé the security of Yoruba land must be a Yoruba man olóde kí n mú fídíò yẹn wá àwọn youth ọ̀dọ́ àwọn ọ̀dọ́kọ̀yà ti òkè onígbín náà tún jáde síta tó búlọ̀kù ọ̀nà pé ètí bòròrò pa àwọn ó tó gẹ́ ìjọba tẹ́ ń pè ìjọba ò lè rí kankan ṣe sí ìjọba ò lè rí nádà
èpè kọ́ ń tèmi àtẹ̀yìn jọmọ ni bó tó fẹ́ play kankan ni o ọwọ́ ìjọba ò lè ká ohun tó yẹ ká béèrè fún ló yẹ ká béèrè fún ṣe gbọ́ mi. ohun tó yẹ ká béèrè fún la máa béèrè fún torí kíni mo ń bọ̀ mo wá fídíò kan ni o mo ń wá fídíò kan ni o kí tẹ̀ ṣe fídíò voice message ni yes mo rántí a ti lọ gan-an ṣe rí jígò tẹ́ ṣe yẹ sà mà ẹ máa àdírẹ́sì ẹ̀ sí àwọn ìjọba àdírẹ́sì ẹ̀ sára wa ìmúra níjà ẹkùn torí ìdúró òsì ìbẹ̀rẹ̀ òsì fẹ́ni tó gbódòrù torí gbogbo bó ṣe ń pa bẹ́lẹ̀ bá máa sọ wọ́n láwọn fúlàní ni àwọn tó ń mú ní ọba ńlá they are all Fulanis. You will never see the Sultan of Sokoto to say anything about it. síbẹ̀síbẹ̀ Gumi tún wọ̀nù Tinubu ni pé Tinubu nígbà tó ti sáyìn tí àwọn Fúlàní bòròró ti sáyìn agreement Tinubu ò gbẹ́dọ̀ fọwọ́ kàn wọ́n. It showed that they have power more than President Tinubu. It showed that true they are owner of the Nigeria. I don't know what we the Yorubas. Àwọn àgbààgbà wa ọ̀dọ́ ṣá ó ti clear fún wa pé àwọn tó rí jẹ nínú Nàìjíríà tó jẹ́ ọmọ Yorùbá ló sì ń support Nàìjíríà. Because wọn èèyàn kan kó ìbọn àdá ọkọ̀ tí àwọn èèyàn yín ó ń pa yín bí ẹni pẹran ó ń pa àwọn èèyàn yín bí ẹni pẹran ẹ ṣì ń praise wọn. Ẹ ṣì ń praise wọn. I want the majority of those people who are still praising Nigeria, who are still supporting Nigeria, ẹ gba ilẹ̀ ìgbómìnà lọ. N táwa rí ń bẹ̀ lánàá, ó kọjá wọ́nranwọ̀nran. Majority ọba ti fi palace sílẹ̀. Majority àwọn ọba ti fi palace sílẹ̀. And again, wọ́n ti ṣàn dé Ekiti local government. Ẹ mọ̀ pé wọ́n ń bọ̀ nìyẹn wọ́n ń bọ̀ díẹ̀díẹ̀ àwa dẹ̀ dákẹ́ àdẹ̀ ń wòran. We are still calling ẹ̀yin ọlọ́pàá ẹgbàá wa o Nigeria army when the 80% of Nigeria army they are Fulanis. Tí ò bá jẹ́ the 80% of them they are Fulani Buba Galadima bí alẹ́ tí ìgbà ó ti tún sọ̀rọ̀. Wọ́n ní Tinubu fẹ́ yan èèyàn kan àṣẹ ó fẹ́ yan àpí justice kan àṣẹ INEC chairman. Galadima sọ lórí Arise television pé tí Tinubu bá yan nìyẹn ó ń pè fún civil war because the Nigeria belong to them. That is why you can say that. Tó bá jẹ́ pé ìkan nínú àwọn ọmọ Yorùbá ló sọ bẹ́ẹ̀ ni DSS àti track ẹ̀ wọ́n ti mú ọlọ́pàá ti mú army ga ti máa lépa ẹ̀ kiri ẹni rárá kò rí bẹ́ẹ̀ ok ẹni tó ní ká má pa wá mọ́ ṣé wọ́n declare wanted Ìgbòho tó ní ká má pa ìran Yorùbá mọ́ ṣé wọ́n declare wanted kán jáde síta ìjọ ibi kán gbé picture ẹ̀ síta níbi tó ti bá ìbọn lọ́wọ́ Sunday Ìgbòho. We know Nigeria. We know the way Nigeria we know the way the Nigeria is behaving. Wọ́n lọ lé èèyàn tó bá ti rí pé wọn ò bá èèyàn bẹ́ẹ̀ wọ́n á ní wọ́n á kó oríṣiríṣi ìbọn tó ní tọ̀hún kò lè fowó rà wọ́n ní ilé ẹ̀dá ti kó. Kán dárúkọ ibi tí wọ́n ti bá ìbọn lọ́wọ́ Sunday Ìgbòho. Ṣùgbọ́n wọ́n bá ìbọn lọ́wọ́ àwọn Fúlàní tó ń gbé káàkiri ẹni tó ló wá sáyẹn peace mi tó wá sí peace meeting ó ń bọ̀ ó kó àwọn magazine tó pọ̀ rẹpẹtẹ ó kó dání ó tún lọ ó tún kó magazine yẹn lọ wọn àgbà lọ́wọ́ ẹ o ẹni tó wá sáyẹn peace meeting tó bá jẹ́ ọmọ Yorùbá kan ni ibẹ̀ náà ti máa kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lẹ́sẹ̀ wọ́n máa gbọ́ we have arrest hard criminal wọ́n á tún fi hard yẹ sí but those people turning with live bullet AK-47 káàkiri wọ́n rí tracker tán fún máa fi track wọn
ẹni tó ní ká má pa wá mọ́ ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá ó sinmi ẹ fi ìran Yorùbá lọ́rùn lẹ̀ wọ́n declare wanted but those people are moving with AK-47 wọ́n rìn wọ́n yan falala ẹ̀yin kábíyèsí wa bàmí ọlọ́wọ̀ mọ́dẹ̀ tí wéde jẹ́rẹ́ dún ẹ máa rà tán dá ní cathedral Ọ̀wọ̀ ẹ ṣe meeting I want all the royal fathers in Yoruba land ẹ ṣe meeting ẹ̀yin lẹ́mọ́ bí tẹ́ máa fi meeting yẹn sí ẹ ṣe meeting torí ó ti hàn wọ́n fẹ́ gba Ondo state wọlé nígbà kan wọn ò rí gbà wọlé wọ́n fẹ́ gba Ògùn state wọlé wọn ò rí Ògùn state gbà wọlé ẹ ń gbọ́ mi àbí bàbá mi Azeez Gbadéṣeré respect ìmùlẹ̀ Ìgbòho wọ́n fẹ́ gba Ògùn state wọlé no it is easy for the Yoruba race to block them because the Ogun state controlled by Yorubas. Wọ́n fẹ́ gba Ondo wọlé the same thing with the help of Ondo people. Àwọn ẹ̀ẹ̀mẹyẹ Àmọ̀tẹ́kùn àwọn ọmọ Ondo tó pa. Wọ́n rí pé ibẹ̀ òṣèlú gbà wọlé. Wọ́n fẹ́ gba gbogbo Òkè Ògùn Ìbàràpá wọlé. Sunday Igboho ṣẹ́ spinal cord wọn. Sunday Igboho ṣẹ́ spinal cord wọn. That is why they reverse back. Wọ́n wá gba Kwara àti Kogi now because the Fulani control Kwara and Kogi. Mo ní nígbà táwọn ọmọ Ìgbómìnà most especially the Omuarans tó ń gbọ́ wọ́n pe àjọ tó nírònú ni mo fi gbé kudos fún àwọn ọmọ Ìgbómìnà àwọn ọmọ Àjàṣẹ́ Èpo wọ́n pa àwọn ọmọ wọn ẹ dá fìjìláńtì lẹ̀ dá ọkìnní lẹ̀ ṣùgbọ́n ẹ̀yìn fọ́ọ̀mù gómìnà ẹ jẹ́ kí gómìnà máa ń pa ẹ̀ wọ́n ní gómìnà ní pé emir ní pé wọn ò gbọdọ̀ allow something like that to happen àwọn bòròrò tó kó wọlé nígbà tí emir Ìlọrin ti mọ̀ pé àwọn family òun deal with the Yorùbá race díẹ̀ wọ́n fẹ́ gba ìlú ní náà ti pariwo látijọ́ pé wọ́n fẹ́ gba ìlú àwọn kan sọ pé irọ́ ni àwọn Yorùbá ní ṣé Fúlàní nìkan ló ń jiyàn gbé àwọn ọmọ Yorùbá náà ń jiyàn gbé ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Ìgbómìnà náà ti fi hàn pé lóòótọ́ lódodo wọ́n fẹ́ gba ìlú ni. We are there yesterday. Ẹni tó lìdí wa lọ ní pé ẹjọ́ ẹ má ṣe fídíò ẹjọ́ pé ń tẹ́ ẹ bá fojú rí people will believe in you ẹ̀sọ́ síta. We are there yesterday. Ìlú mẹ́ta la wọ̀ tí ò àárí ẹyẹ ká má tẹ̀ sọ́pọ̀ ẹ̀dá ènìyàn. Wọ́n fẹ́ gba ìlú ni. Ó bá tọ́ bá ìlú ti ẹnì kan bá wa sọ̀rọ̀ ó ní Èkó lọ́ba wọn wà ń sì tó ti ń sọ̀rọ̀ sí wọn. Èkó wọ́n fẹ́ gba ìlú ni. And this emir Ìlọrin mọ̀ pé àwọn ará bíbẹ̀ ti wọlé ló fi ní kí Abdulrahman gómìnà Kwara state they should not allow àwọn Ìgbómìnà ní Ekiti local government àwọn ẹ̀kan méje pé no room for vigilantes government will take care of it. Àwọn bòròró tẹ́ ẹ kó wọlé tẹ́ ẹ kó aṣọ àmì sí lọ́rùn àwọn wá ń lànà fáwọn yẹn easily for them to enter. Iná ti ràn ó ti wá kọ ọmọ tí ó kọwọ́ bẹ̀rù ẹ mọ̀ pé afọwọ́fọ náà yìí nísìmí ni afọwọ́fọ mọ́ kì í nísìmí eré burúkú lẹ́sẹ̀ ni a sá eré bíi wèrè kó má sá eré ọwọ́ máa jó dànù ni. The minors they ti ń pariwo pé we did not belong to this called Nigeria this fake union. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé tí ẹ jẹ́ kí bàbá wa Tinubu débẹ̀ òun ló máa ṣe he know this he understand the language of politics. Níbi tí èdè kan bá ti wà níbi tí ẹ̀yà kan bá ti wà níbi tí ìmọ̀ bá ti ṣọ̀kan lènìyàn ti máa understand politics.
It is because Awolowo control the Yorubas. That is why Baba understand the politics. If Baba Awolowo have opportunity to become a president of Nigeria, wàláì tàláì súnmọ́ bí láì làsílà wà. Gbogbo iṣẹ́ rere tí bàbá yẹn ti ṣe lé àti máa gbàgbé èpè láà máa fi ránṣẹ́ sí bàbá yẹn. Èpè. Tinubu jáde síta renew o. A renew ara wa sínú ìyà. Until we leave Nigeria alone. Until we depart out of Nigeria. Láì jẹ́ bẹ́ẹ̀ ọmọ kóòtù òjìrì a lè nísinmi. Wọ́n ti ń wọlé ní Kwara àti Kogi. Who will stop them? Ṣé àwọn ọmọ ìyá wọn tó wà ń bẹ̀ ló máa wá stop wọn? Ṣé àwọn ọmọ ìyá wọn tó wà ń bẹ̀ ló máa wá sọ pé no ẹ má lọ? Àbáwọn ọmọ ìyá wọn tó wà ní Kogi ló máa wá stop wọn pé no? Ọ̀jájú ní ó ní they have camp in Kwara State and Kogi and Ondo. Ṣé ó ń parọ́ ni? They know that Kwara is one of the gateway to enter in Yoruba land and Kogi. Ó ní àwọn ará Èkìtì làánú wọn fi ṣe mí, ẹ̀yin ọmọ Èkìtì àti olùgbé Èkìtì. Àánú ṣe mí mo sọ́ọ̀rì púpọ̀ ó ṣe. Ọ̀rọ̀ bá ṣe máa dìbò ṣebẹ̀ látún lé kiri. Àwa ti jẹ́ pé alára kò mọ̀ ìyà níwá ìyà yìí dùn wá. Tọ́ bá ti gba ìlámòye wọlé piam. Tọ́ bá ti gba ìlámòye iṣẹ́ ìyàmòye ní piam. Wọ́n á dé kílẹ̀ tí porúkọ ìlú yìí Omu o. Tọ́ bá ti dé Omu o ó di kọ̀lé wọ́n ti wọlé nìyẹn. Bó bá dẹ̀ jẹ́ ọ̀nà Omu ànáná gbà wọlé. Bó bá dẹ̀ jẹ́ ọ̀nà ńlá ni wọ́n á máa fọ́ kẹ̀tíkẹ̀tí láti jẹ́ ta ti sọ pé àwọn pípì wọ́n ń wọlé. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ẹ̀yin lọ́balọ́ba ẹ̀ ń wò wá rán pé n táwọn ọmọ yìí máa jẹ náà wá irọ́ náà ń pa irọ́ yẹn ló ń ṣẹlẹ̀ irọ́ yẹn ló ń dòótọ́ ní ilẹ̀ gómìnà lọ́wọ́lọ́wọ́ náà. Thank you baba mi Umar Wahab. Irọ́ yẹn ló dòótọ́ lọ́wọ́lọ́wọ́ ní ilẹ̀ gómìnà o. Wọ́n ti ń wọlé. Ṣẹ́mi ẹ gbà wá o Ìfẹ́lódùn local government ní Kwara State ọba ńlá Bánkọ́lé wọ́n dárúkọ ẹ̀ Ẹ̀rìnlé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ńgbà tó tún yá wọ́n ní wọ́n ti dé Ọ̀ṣun State wọ́n ti wà lọ́ọ̀rá ìgbómìnà o wọ́n ti wà ní ọ̀rá ìgbómìnà o wọ́n ti tàtà tú sí Èkìtì local government now from Èkìtì local government kára Èkìtì kọ́ máa jàfira ni ẹ máa expect àlejò ọ̀ràn torí àwító ẹ̀yin lẹ́nu wa ń rùn. It is better. Àwọn wọ̀nyí they have mission. They have mission. They have mission that every one of us know. Hello? Mo jẹ́ tu sir. Yes sir. Yes sir. Mo wà lórí program o. Okay sir. Okay sir. Okay sir. Ṣé rí abaniláyọ̀jẹ́ kan kò fowó rọlá ó ní stop preaching spreading rumour. Okay. Wọ́n á jí yín gbé wọ́n á jí ọmọ yín gbé bódà ìjókùnrin ni ẹ bójóbìnrin ni wọ́n á jí ẹ gbé. Ìgbà yẹn ló wọ́n máa mọ̀ pé not be rumour wà wá dénú kóló wọn wà wá mú ọmọ òótọ́. Wọ́n mú fídíò yẹn ni mò ń wálẹ̀ kan. Ẹni yẹn wọ́n gbé láti Òmù Àràn àtìyàwó ẹ̀gbọ́n ẹ̀. Wọ́n gbé wọn pẹ̀lú èèyàn mẹ́ta along the line onírí ìyàwó ẹ̀gbọ́n ṣe bọ́ mọ́ wọn lọ́wọ́ òun ò mọ̀. Wọ́n wá ń bí léèrè pé kí ló rí wọ́n gba fóònù ọwọ́ ẹ̀ you are a man continue wọ́n máa jí family ẹgbẹ́ kò fowó rọlá wọ́n á jí family ẹgbẹ́ you do not belong to here. Ó wá ní àwọn tó mú wọn pọ̀ nínú igbó ní Kwara State ni o àwọn tó mú
wọ́n pọ̀ nínú igbó thank you mo ti block wọ́n pọ̀ nínú igbó ó ní wọ́n débi kan wọ́n bá bí 50 èèyàn òun ó ní òun wọ́n de òun mọ́lẹ̀ ní ṣéènì náà fi de òun mọ́lẹ̀ ó dẹ̀ lò bí oṣù kan ó lóun lò bí oṣù kan tí ò bá nílé oṣù kan àbí oṣù bí méjì ṣá mo ti gbàgbé ó láwọn débi kan wọ́n bá bí 60 ó ní ibi tí ò ti sí èèyàn púpọ̀ ní kan bá 20 ó ní kì í dẹ̀ ṣojú kan náà kó wọ sí ìyẹn ni pé they have different location in our reserve in our foreign reserve tí Nigeria security ò dẹ̀ lọ track wọn but it is easy to track ọmọ Ìgbòho àwọn tó bá ti sọ̀rọ̀ nípa Yorùbá nation Yorùbá ni o ànígbà àlègbà kan máa pa wá wọn á track wa àwọn tó dẹ̀ ń gbé K-47 kiri tí wọ́n kó àwọn èèyàn wọnú igbó they refuse to track them ibi tó ti yẹ káwa ọmọ Yorùbá káká ṣe kí ni kákì ìsára ni ó wá ní ńgbà tó ń lò wọ́n ti gba fóònù ọwọ́ ẹ̀ wọ́n yọ olójú òun náà ṣe yọ sim card òun wọ́n gba fóònù tọwọ́ ẹ̀ ẹ ṣe bàbá mi wálé sóde wọn láwọn wo interview bọ̀ yẹ thank you God bless you wọ́n gba fóònù ẹ̀ ńgbà tán máa bí léèrè wọ́n ní wọ́n fún un ní fóònù kékeré kan tán bá kí símù ẹ̀ bọ̀ ńbẹ̀ sáìdì Ẹ̀gbẹ́ ní Kogi ló ti lọ jáde síta kò mọ̀ ọ̀nà tó máa gbà from Ẹ̀gbẹ́ tó Òmù-àrán wọ́n san 10.5 million kan tó rìlíìsì òun ó wá sọ fún wọn pé àwọn èèyàn ṣì pọ̀ nínú igbó àwọn èèyàn ṣì pọ̀ nínú igbó ó ní àwọn ènìyàn wọ́n sì pọ̀ nínú igbó tí wọ́n ìgbà ń bẹ̀ tán ìgbé tí wọ́n ti sanwó wọn ṣebí mo ti ṣó ẹ̀ fún yín níbi tó ti ń fi agbárí àwọn ènìyàn àwọn kan pé tí wọ́n bá tètè wọ́n á sanwó wọn àwọn náà máa tún fi agbárí títí wọn náà wọn ẹlòmíì wọ́n gbé èèyàn láti Òmù-àrán ó lọ bára ẹ̀ ní Kogi ní Ẹ̀gbẹ́ wọ́n ṣẹ̀ wá ń ṣe fídíò pé ẹni bá mọ̀ bó ṣe máa délé gbogbo fóònù nọ́mbà ó lóun ò mọ fóònù nọ́mbà kankan sórí wọ́n dẹ̀ fún ní fóònù nọ́mbà lọ́wọ́ wọ́n ní aṣọ ẹ̀ ti dọ̀tí wọ́n fún lórí ọ̀fẹ́ àti wẹ̀ wọ́n fún lórí ọ̀fẹ́ àti ṣèǹjì aṣọ Fúlàní bẹ̀rẹ̀ sí ń kó wa àwa ń wọnú ẹ̀wọ̀n Fúlàní ní ilẹ̀ bàbá wa ẹ̀dẹ̀ ń sọ wípé tí bàbá wa Tinubu bá débẹ̀ this thing will stop because bàbá Tinubu understand the language of politics ilẹ̀ understand the language of Nigeria láti bí ọdún méjì náà kò stop ó ń peléke sí ni under the Buhari regime 49,000 Yorùbás náà padà nù bàbá wa ò tí ì lu ọdún mẹ́rin o wọ́n ti pa more than 19,000 àtàwọn tó jí gbé wọ́n ti gateway wọn ní Kwara State now who will stop them? Yẹ ṣe ó sùn nínú ìlú yẹ pé tó bá dàárọ̀ ọjọ́ kejì kan tó máa gbé lọ who will stop them? Ìmúra ní ìjà ẹkùn ẹ̀yin ọmọ Yorùbá ọmọ kóòtù òjíire Nàìjíríà ò lè ṣe wá lóore kankan ọ̀rọ̀ Nàìjíríà dàbí pé 5% of Yorùbá ló ń enjoy ẹnu ẹ̀ the remaining 95% tó kù ìyà pọ́nbélé là ń jẹ́ bẹ̀ àtẹ̀sí rẹ́rìn sí àwọn 5% tó ń jèrè ẹnu ẹ̀ ọ̀rọ̀ wa wá dàbí ọ̀rọ̀ ọmọ Yorùbá wá dàbí ọ̀rọ̀ Ekiti State Ekiti State know how to produce billionaire and they remain poor. Ekiti State know how to produce billionaire. All our former governor, including the present one, the senator, the rep, they are multi-billionaire. Come to Ekiti State. Come to Ekiti State. That is situation
that we are facing in Nigeria. It is better for us now. Láì jẹ́ bẹ́ẹ̀, ohun tó ṣẹlẹ̀ sí Ìlọrin máa ṣẹlẹ̀ o. Yóò dìtàn o. Òkè Onígbìn ṣèdè èdè Haúsá ni. Ṣé Ìlọrin gan pípé Ìlọrin ṣé pípé Fúlàní ni? Ẹ dá mi lóhùn, ṣé pípé Fúlàní ni? Ọba ńlá Bankole Erinlé ṣé pípé Fúlàní ni? In Kwara State, 60 local government, out of that 60 local government, wọ́n ní Yorùbá carry 12 out of it. 12 out of it now, Fulani ti take over méjọ nínú ẹ̀. Over 16 community náà ti lé wọn dànù. Tó ti dèrò inú pápá, inú igbó. Ìpín Èkìtì ṣe ń gbàlejò, l'Oǹdó ń gbàlejò, ní Ọ̀ṣun ń gbàlejò. Wọ́n ní we cannot farm again. Nígbà tó jẹ́ pé inú igbó yẹn gangan náà wà. Make me remember the word of our great hero, Brigadier General Kuleto Tires. Pay these people and invade Yoruba land with full arm. Adẹ gbọ́rọ̀ yẹ àkákún ọ̀n tìgbà tó bẹ̀rẹ̀ assignment wọn ní Kwara State náà kẹrẹkẹrẹkẹrẹkẹrẹ àgbà tán ní táwọn kan jáde síta ní kẹgbà wọ́n ní Kwara Fúlàní o wọ́n pa èèyàn 4 wọ́n kó 6 wọnú gbó wọ́n ní irọ́ náà pa. Ó ti ràn náà, ó ti ràn dé Èkìtì local government, ó ti ràn dé Ọ̀ṣun. Adẹ lójú à ń wá ìrojú kiri. A ti rójú torí ogun tí wọ́n ní àwọn àgbà máa sọ pé bí ifá tá a dá ta ní kò létùtù, kọ́rọ̀ èèyàn má dàrú, kọ́rọ̀ wa má dàrú. Dípò bí táwọn lọ sọ́dọ̀ àwọn pásítọ̀ ní àfáà ní aláwo ní ta ní kò sétùtù, bó ṣe máa gbé bẹ́ẹ̀ lọ nìyẹn. Kọ́rọ̀ wa má dàbí ifá tó ń dá ta ní kò létùtù. We have solution. God has already prepared solution for us. Give us the solution, but we refuse the Yoruba leaders because 5 naira táwọn Fúlàní fún wọn. Ọlọ́run ti pètè Sunday Igboho lẹ̀ fún wa. Mo tútù sọ mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà. The only person tí Fúlàní bẹ̀rù ní ilẹ̀ Yorùbá lẹ́nìí Sunday Igboho ni. Sunday Igboho ni. Àwọn ọmọ títí wọn kó AK-47 káàkiri. Ẹ̀já dìde ká gbára wa. Thank God for brother wa Tósìn Àjàyí, ọ̀gá director of DSS. Pé we should mobilize ourselves. Don't wait for governor. And this is time for the Yoruba to mobilize ourselves and face them. Tẹ́ máa sọ fún yín pé agbọ́pàá ni kó wá mobilize wa. Bí ìgbà tá a bá kó ara wa sẹ́nu kú ni o. We are talking about genuine indigene, authentic indigene, ọmọ kóòtù òjíire tó lè jáde síta tó máa kí oríkì ẹ̀, tá a máa dá oríkì ẹ̀ mọ̀, tá a máa mọ̀ nílé ìyá, tá a máa mọ̀ nílé bàbá, tí ò ní jẹ́ni tó fẹsẹ̀ rìn wọlé Yorùbá, tí ò ní jẹ́ni tí bàbá ńlá bàbá ẹ̀ fẹsẹ̀ rìn wọlé Yorùbá, tó wá ń lo ògo Yorùbá, tó ń lo orúkọ Yorùbá, tí ó fi wá lọ tà wá sí ọwọ́ àwọn Fúlàní. We don't want that support like that. Tá a bá fẹ́ bọ́ kakú mọ̀ ká fẹ́ bọ́ nínú ìgbìmọ̀. Ẹni bá débẹ̀ ló lè sọ. It is better that we prepare. Mo ṣe fídíò kan lánàá. Mi ò fẹ́ sọ bí tí mo wà fún yín nígbà tí mo sọ fún wọn pé Sunday Igboho ṣàníkan làwọn mọ̀. Pé Sunday Igboho làwọn mọ̀. Ẹ bá wa bẹ̀ẹ́ kó gbà wá. Nígbà tí mo wà nírìn àjò ni. Ẹ bá wa bẹ̀ẹ́. Kílẹ̀ ní kí n mọ̀ start brother Dáre ṣé òyìnbó pé ẹ bá wa bẹ̀ẹ́ kó dáríjì wá, òun ló lè ṣe. Ẹ bá wa bẹ̀ẹ́ kó dáríjì wá, kó wá gbà wá, pé Ìgbòho nìkan làwọn mọ̀,
ẹ rí ibi tí mo jókòó sí yẹ mo kàn ń wò náà ni pé ọmọ oní nǹkan dẹ̀ di ẹni tí àjòjì ń lé kò nídìí nǹkan ẹ̀. Ìlú gbẹ la fi ń sọ fẹ́yìn kábíyèsí wa kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ sà kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Ìlú rójú ni o lẹ̀ ń lórí ọ̀fẹ́ àti máa wọ agbádá kí bàbá lẹ́kìtì don't start again. Start what? Brother Daddy, start what? Tí ìlú bá ti tú ọba gan ò ní rójú ráyè wọ agbádá o. Ọba gan ò ní rójú ráyè wọ agbádá. Níbi tá a lọ lánàá à ń béèrè ẹni máa sọ pé kábíyèsí wọn wà ní Ìlọrin, ẹni máa tẹ́ni pé àwọn òtẹ́ mọ́ bí tí kábíyèsí ń pè, ẹni máa ní Ìbàdàn ní kábíyèsí wọn wà. Boko Haram fi AK-47 lé ọba kúrò ní ìlú, adẹ̀dákẹ́ adẹ̀ ń wòran, adẹ̀ rojú àwọn àìrojú kiri. A ti wà lọ́nà àwa fúnra wa wá ń kí orí ara wa bọnú igbó lọ. God has give us Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà, the only person, the only one that God chose to defend the Yoruba land, to defend the indigene of kóòtù òjíire ojúlówó ọmọ Yorùbá. Kì í ṣe àwọn tó fẹsẹ̀ rìn wọlé sẹ̀, kì í ṣe àwọn tó ní pé ikú ń pa wá lọ́tún ikú pa ọmọ Yorùbá lòsì, lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn ni tó ní ọ̀ǹtì tí òun bá rí 20 billion tó kò lórí 20 billion tó ní ọ̀ǹtì tí Aláàfin tàná bá ṣí ogun fóun ìgbà tá Aláàfin tàná lọ ó sọra ẹ̀ di abọ́ rẹ̀ lójijì pé àmọ́ àwọn apá ọmọ Yorùbá lọ́kàn máa pa ó kẹ́ ẹni kí n fi agbọ́palẹ̀ mi ẹ fi agbọ́palẹ̀ kò lè a lè ṣe ká má sọ nípa agbọ́pá torí abàlújẹ́ ènìyàn tẹ́ ẹ̀ bá sọ fún pé ó ń bàlújá máa lóun náà wà lára àwọn tó ń túlù ṣe ni tó fẹ́ fi 20 billion strategize. We don't need somebody like that. Ojúlówó ọmọ ni mo fi sọ pé gbogbo wa la mọ̀ pé panda yàtọ̀ sí gold, panda ó yàtọ̀ sí gold. Gbogbo wa la mọ̀ pé original yàtọ̀ sí fake. Gbogbo wa la mọ̀ pé ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè. Bí ọkọ ṣe máa dìvẹ́ǹdì ilé bàbá ẹ̀ bẹ́ẹ̀ kọ́ ni ọmọ àlè ṣe máa ṣe. Ó ṣẹlẹ̀ náà I call Ìgbòho yesterday. He feel bad nígbà tí mo fi report tó ṣẹlẹ̀ ní Ìgbòmìnà. Ẹ̀yin kábíyèsí wa ní gbogbo ilẹ̀ Ìgbòmìnà, ẹ̀yin kábíyèsí wa ní gbogbo Èkìtì local government, ẹ ṣe ìpàdé o. Tó bá jẹ́ pé tí wọ́n bá jẹ́ ká ẹ ṣe ní Kwara State, ẹ kúrò nínú Kwara State, wọ́n á fẹ́ yín fún rẹ̀ ń bẹ̀ o. Wọ́n ti fẹ́ lé yín tipẹ́tipẹ́, wọ́n ti fẹ́ gba ilẹ̀ yín tipẹ́tipẹ́. Wọ́n ti fẹ́ gba ilẹ̀ yín tipẹ́tipẹ́. Làwa fi sọ wípé onílù ni ò ní jẹ́ kí ìlú òun ó tú. And thank God pẹ̀lú ọ̀rọ̀ tí àwọn ọmọ ìlú àwọn ọ̀dọ́ ìlú ń bá mi sọ lánàá, they realize that they are in wrong hand. Inú mi dẹ̀ dùn fún ọmọ bọ̀bọ́ kan jáde síta ní Ìlọrin náà tó lóun ojúlówó ọmọ Àfọ̀njá. Èmi mọ̀ pé bí irọ́ bá lọ fógún ọdún òtítọ́ bá lọ́jọ́ kan. It is better we see ourselves one. Onímọ̀fin ní ọmọ wọnàwọnà tó sọ̀rọ̀ tó ń wé kí ní àwọn àfáà sórí yẹ tí sọ̀rọ̀ wọnàwọnà yẹn kó ṣọ́ra. A lè máa pè wá ní Yorùbá kó ṣọ́ra kó má pa ìtàkìtàn kó má bàa tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀ kí ilẹ̀ má bàa rú mọ́ lẹ́sẹ̀. N tó yẹ kájọ mú gbọ́ náà ni ṣé wọn pa ajá wọn ara bíbá yóò pààyàn lọ́yọ̀ọ́ ni ṣé wọn pààyàn sẹ́yìn ṣé wọn pààyàn Ṣakí níbo lọ́wọ́ jà wọn òde tí wọn ò ti ṣọṣẹ́. Aláwọn ló ń dá confusion lẹ̀ láàrin them between Awólọ́wọ̀ and bàbá wa Akíntọ́lá. Ó ní àwọn Òkè Ọya ló kọ́ àwọn Òkè Ọya ló sọ fún Awólọ́wọ̀ pé kò gbẹ́dọ̀ gbà àwọn Òkè Ọya náà ló sọ fún Akíntọ́lá náà pé ó gbẹ́dọ̀ gbà fún o because wọ́n mọ̀ pé tí àwọn méjèèjì yẹn báyìí ń ṣe papọ̀ ohun tó fẹ́ ṣe ní ilẹ̀ kóòtù òjíire wọn ò ní rí ṣe. Ó ní òun ni ìjà yẹn fi gbóná. Awólọ́wọ̀ á back up of Fulani and Hausa
bàbá wa Akíntọ́lá náà backup Fúlàní and Hausa. Mo wá ní oníbẹ̀ náà ló ṣe rí lórí Síjú Adé àti bàbá wa Adéyẹmí Aláàfin Ọ̀yọ́. Síjú Adé Ọ̀nìrìṣà n tó mú jà wọn gbóná, ó ní àwọn wọ̀nyẹn náà tún ní. Tẹ̀bádẹ́ wò ṣé Abacha nígbà tí Babangida wà ń bẹ̀, bàbá wa Ọ̀nìrìṣà ó ń jayé ọlọ́ba ní. Inú bàbá wa Aláàfin Ọ̀yọ́ ó jayé ọlọ́ba ní. Gẹ̀rẹ̀ tí Abacha débẹ̀, ẹ ti gbàgbé pé wọ́n ní wọ́n fẹ́ àrẹ́sì bàbá Aláàfin Ọ̀yọ́ ní airport tó ń parọ́ pé bàbá gbé kókè. Abacha go against Aláàfin Ọ̀yọ́. Wọ́n wá múra wọn ní méjì méjì, wọ́n á fèsì eléyìí, wọ́n á fèsì tọ̀hún, káàrin wọn má bàa gún, kán lè ráyè máa nu Yorùbá ní poison, ní májèlé, and they are still continuing it. They are still continuing in it. Wọ́n á poison ọkàn àwọn èèyàn wa, wọ́n á kẹ̀yìn àwọn bàbá wa síra wọn, rúdurùdu á wá bẹ̀rẹ̀, èdè wọ̀ wá ní yíra wọn. Success. Wọ́n bẹ̀rẹ̀ ẹ́. So it is better for me and you to do the right thing. We must not allow this now. Yes. Ẹ ṣe rí làákàyè tí n bá wọn onílàákàyè sọ̀rọ̀, wọ́n ní you are right, sir. See what is happening between Tinubu and Aregbesola is Fulani agenda. Yes. Níjọ́ wo la fẹ́ ṣe yẹn dà? Níta bá fẹ́ kó dópin, we must say bye-bye to the handwork of Fulani. It is enough. You are welcome. It is enough. Tábàyè ń continue. Tábàyè fún wọn lórí ọ̀fẹ́. Pépayé ò lè dúró. Tábà dẹ̀ fẹ́ kí pépayé ó dúró, a gbọ́dọ̀ máa múra àti kó ara wa kúrò. Iná tó ń dá ní Ngbina land kì í ṣe iná kékeré o. Àjọṣe gbogbo wa ni. Ó ti lọ báyìí onímọ̀ pé lẹ́ẹ̀kan náà. Iná tó ń dá kì í ṣe kékeré. Ohun tí mo rí lánàá ó pa mí lẹ́kún, ó wíìkì mi dé. Ẹ rí i pé program àná yẹn mi ò lè ṣe púpọ̀. Ọmọ onílù ti di alárìn kiri o. Àwọn ọ̀bọ̀bọ̀ yẹn ní àwọn tó ìwà nínú gbóṣì pọ̀. Irú somebody like me náà, tá bá gbé mi bo ni mo ti fẹ́ rí 10 million. Ta ni ó wà? Èmi ọmọ aláìléèyàn. Níjọ́ wo la fẹ́ bọ́nú ẹ̀? Ngbà táwọn kan sọ pé nígbà tí bàbá wa Tinubu bá débẹ̀, ẹ rí i pé á dì pẹ̀lú àwọn Fúlàní yẹn gan ló ń dì pẹ̀lú bàbá náà. Show that we are, wọ́n ní ká ti kà ní wá. Ṣé kò rí bẹ́ẹ̀? Ẹja dìde. Ìmúra ní ìjà ẹkùn. Ohun tí ènìyàn bá ní, èèyàn máa ń ràgà bò ni. If you have something that you know that is 100% value, ẹ ràgà bò. Pẹ́pẹ́yẹ bímọ ó ràgà bò ọmọ ẹ̀ torí pé ọmọ yẹn ṣe iyebíye ni. Bádìyẹ náà bá bímọ táṣà bá ń bọ̀, á ràgà bò wọ́n mọ́lẹ̀ ni. Àkókò rí láti dìde kí àwọn wọ̀nyí má bàa ṣe àṣeyọrí lórí ilẹ̀ wa. Á dára fún wa, ojú òní tiwa o, àgbàlá ìfòkòtò. Ẹ jọ̀ọ́ ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ìrìn àjò tá a rìn lánàá, shaft mọ́tò yẹ ó yọ, ẹ jọ̀ọ́ méjèèjì wájú ni ajá sínú kòtò ló bá yọ. Adẹ tóun ẹ̀ débì kan, so àtowó ṣíṣe àtowó títò wọ́n ní 120. Mo fẹ́ onídùúdù àtọlọ́rẹ́ mọ̀ pé mi ò sọ lórí program mi. The car did not belong to me. Ẹni tó ní ayálò ni. Àjọṣe gbogbo wa ni bàbá mi pẹ̀lú ìbéèrè tẹ̀ ń béèrè yẹ. Àjọṣe gbogbo wa ni ẹwà lẹ́wà, àjọṣe gbogbo wa ni.
so káyà lò ní ẹjọ́ mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ wá ká lè ṣe kẹ́ni ẹ má bàa kábàámọ̀ pé ọ tó bá dọ̀la tá a bá tún ní pé jọ a fẹ́ lọ bí báyìí a fẹ́ lọ bí báyìí it will be easy for us láti lè lọ gbà á fẹ́ kó fowó ara ẹ̀ ṣe we need your assistance we need your help láti lè kún mọ́tò yẹn padà torí ìrìn ń bẹ lẹ́sẹ̀ wa ẹ má jà parọ́ tara wa tí ènìyàn bá wa dé ibẹ̀ yẹn lánàá ìrìn ń bẹ lẹ́sẹ̀ wa ó kù díẹ̀ ká dé òkè onígbín ní incident yẹn ṣẹlẹ̀ Ọlọ́run ló fi tó fẹ́ kù kan jíìkì wa wọ́n gbé mú yẹn sókè torí gbogbo ẹsẹ̀ méjèèjì iwájú ni so please I need your support I need your help for that issue ká bàa lè tẹ̀síwájú ni torí ẹni bá débẹ̀ lánàá mọ̀ wípé tí ìran yìí ò bá múra wọ́n ń wọlé bọ̀ nìyẹn o wọ́n ti rí ọ̀nà àti wọlé sí wa lára o àti dítòkè Ògùn àti dítọ̀yọ́ àti dítì Ògùn state àti dítì Oǹdó àti dítọ̀ṣun àti dítì Èkìtì wọ́n ti ń gba Kwara wọlé o tó bá ti gba Kwara wọlé tó ti dé Èkìtì lókù gọọmẹ ṣe rí gbúdú tó bá ti yà sí Èkìtì ń bíbá mídélé the same ọjọ́ kan náà nàá máa dé Ọ̀ṣun àti Èkìtì tó bá dẹ̀ ti dé Èkìtì wọ́n dé Oǹdó nìyẹn Oǹdó náà máa gbà wọ Ògùn ká má bàa jẹ́ kó ṣẹlẹ̀ we need lot of things to do and mo tún sọ fún èyí mi náà ẹ ṣe big rally kẹ́ ẹ pariwo ẹ ké sí àwọn ọba yín bóyá wọ́n á lọ sí Àbújá ni pé bàbá Tinubu please free Sunday Igboho that is the only hero that is the only living legend the general marshal tí Ọlọ́run yọ̀ǹda fún wa to stop them adára fún wa ojú ní tiwa ẹ jọ̀ọ́ mo ti kọ nọ́mbà mi síbẹ̀ yẹ 08064993262 0803262 tẹ́ bá dẹ̀ fẹ́ kí gbé àkáǹtì ń bẹ̀ máa pè ní àkáǹtì nọ́mbà tẹ́ máa bá wa fi sí ẹ jọ̀ọ́ afẹ́ ṣe lé ní sọ́la I will be able to move fast lórí ìrìn àjò wa ẹ jọ̀ọ́ àwa fẹ́ máa ẹ̀yin àgbà náà lẹ́ni ká má túṣu désàlẹ̀ kòkò torí a mà lórí prógrámù wa àwọn ọ̀tá tó ń lé wa náà ọ̀pọ̀lọpọ̀ wọn wà ń bẹ̀ tán dúró gẹ́gẹ́ bí silent watchers torí pé a mọ̀ pé àwa gangan ìran ilẹ̀ wa náà fẹ́ gbà so a ò dẹ̀ gbẹ́dọ̀ túṣu désàlẹ̀ kòkò ká fi ọ̀rọ̀ síkù bí àgbà ká fi gbígbọ́ ká fi ṣe aláìgbọ́ bẹ́ẹ̀ ni ká má jẹ́ kí ọ̀nà wa kó wọ̀n sí wọn ìrìn àjò táwa rìn náà nìyẹn we need your support to be able to put that car on the road again ó wúlò fún wa ẹjọ́ mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ wá ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi ojú òní ti yín ojú kì í tọ́jọ́ so ó pay account ẹ máa bá wa fi sí nìyẹn ẹjọ́ ó pay account ẹjọ́ ẹ mọ̀ pé bàbá Èkìtì ń ṣerú ẹ̀ mi ò dánrú ẹ̀ wò rí mi ò dọ́dọ́ tó wóye bá wà lọ́wọ́ mi tí ń bá ní àti ṣe but I don't have it please and please ojú òní ti gbogbo wa o bí àgbàrá ṣe lágbára tó bẹ́ẹ̀ ni kò lè fòkòtò àbí àgbàrá yìí fòkòtò Ọlọ́run tó wá fún lágbára gan pé òun fún àgbàrá ọ̀nà ìdímọ̀ òun ní máa ń lànà fún ara ẹ̀ ọ̀nà òní dímọ̀ yín lágbára Ọlọ́run tí ilẹ̀ Yorùbá òun bá jiná àjọ máa jẹ́ ni ṣẹ́gbọ́n mi mo dẹ̀ tún fẹ́ lo àkókò ìkí tó máa lọ òdodo nígbórílẹ̀-èdè eléke tá a bá fẹ́ gbára wa ẹja kúrò nídìí irọ́ àwọn adelé wa ń bọ̀ àwọn aṣojú wa ti wọlé irọ́ ni o àárí wọn gbogbo ìrìn àjò táwa ń rìn ní gómìnà Lande Èkìtì local government ó yẹ káwọn adelé ló yẹ kó máa ṣe kíkì security wọn wà ń bẹ nothing like that it is better to come back to the right channel ẹ má jẹ́ ká parọ́ fún wa mọ́ ẹ̀yin ará àwọn ọmọ ìgbómìnà náà tó máa sọ pé adelé ń bọ̀ adelé wo wọ́n ń gbòòrò mọ́dìyẹ lọ́wọ́ ọkú ó ní wọn ò jẹ́ kó ń rórí àtọ́lọ́jẹ̀ let us go to the right channel there is nothing like adelé gbogbo ohun tó ń sọ látijọ́ ẹ rí i pé kò sí evidence
gbogbo ẹ̀yin tẹ́ bá jọmọ Ìgbómìnà tẹ́ jójúlówó ọmọ Yorùbá, you will pity the Ìgbómìnà people pé kò yí sí ẹni tó ti wà nínú yàrá ẹ̀ tó ń ṣe bó ṣe wù ú, tó dẹni tó ń wọnú igbó tó lọ sunú igbó, tó dẹni tó ń lé káàkiri, tó dẹni kó tó jẹ́ pé tó bá gbọ́ pẹ́ báyìí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ti ní heart attack, ló ti ní hypertension. Ẹ má jẹ́ kán tàn wá mọ́. Orílẹ̀-èdè wa ti dúró ká máa jó ká máa yọ̀ nínú pípa tí Fúlàní ń pa wá. Ṣé torílẹ̀-èdè wa bá lè dúró, tá a bá ti dúró lórílẹ̀-èdè wa, ṣé Fúlàní á tún lórí ọ̀fẹ́ àti máa pa wá? They attack Benin Republic. Kò jọjọ́ mẹ́ta wọ́n finish wọn dànù. The same thing Togo, the same thing Ghana. It is because we bearing that same name. We are still under Nigeria. Orúkọ Nàìjíríà yẹn náà la sì ń jẹ́. Àti ìgbà orílẹ̀-èdè wa láfi ní pé ẹjẹ́ àjọ jáde síta kájọ sìkọ́ ilẹ̀ wa. Tí a bá lè lórí ọ̀fẹ́ tá a sìkọ́ ilẹ̀ wa tá a fún wọn lórí ọ̀fẹ́ láti take over ilẹ̀ wa, it will be easy for us to have our independence. Ẹ má jẹ́ kán tàn yín mọ́. There is nothing like àwọn aṣojú wa ń bọ̀, àwọn adélé ti wọlé, irọ́ ló wà ń díẹ̀, olè ni wọ́n. That $1 million tán gbà, ẹ béèrè owó yín padà. Inú páńpẹ́ làwọn ará Ìgbómìnà wà lọ́wọ́ ń ti o. Àwọn Èkìtì náà inú fún ọ àyàfún ni o. Aago 2 ni mo sùn lénìí. Àwọn míì ń gbaṣẹ́ security náà láago 2 lọ́wọ́ wa. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Tẹ́ bá rójú wa tó pọ́n tójú wú gùdùgùdù, àìsùn ni. Tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ nínú wa tí irun ẹ̀ ti funfun tán, kì í ṣọjọ́ orí, wàhálà tá à ń fèsì ni. What we put end to that wàhálà, òun náà ni ká break out. We are not one. Tẹ́ bá lè mú mi lórí pé I call for, ṣé ènìyàn á máa pa mí, á máa pa ìran mi, inú mi á dẹ̀ dùn sí. Madam is okay. So we need to join hands together. Those people are tán ti bí wọn pẹ̀lú irọ́. A ti gba orílẹ̀-èdè wa ti dúró, káwa máa dúpẹ́ lọ́wọ́ màmá wọn mùmú tó ń pè ní mua. Ìkànṣe program lánàá, ó ní ká lọ béèrè action, ká lọ béèrè lọ́wọ́ Babangida. I was one of the June 12 heroes. Ẹnu mi gbà, go to Ìjẹ̀ṣà Tẹ̀dó. Go to Ìtìrẹ, kẹlẹ́ ń bèrè Èkìtì boy. Don't be dé Àgùdà, dé Ìkọ̀tún. Àjọ fèsì ẹni. Tá a bá lọ sílé MKO Abiola, we meet late. Ìyá Doyin, Ìyá Kúdí, wọ́n tún pe màmá kan náà ní Adébísí. There is nothing like Ìdúpẹ́ Onítìrí. Ẹ béèrè lọ́wọ́ àwọn àgbààgbà. There is nothing like Ìdúpẹ́ Onítìrí. Ìjọ táwa máa gbórúkọ ẹ̀ nígbà tó lóun fẹ́ di gọ́vnà lẹ́kọ̀ọ́ nígbà tá ń dẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ tán, ó ní 1 vote. Èmi mọ̀ pé òun fún ara ẹ̀, òun nìkan náà ló máa vote fún ara ẹ̀. Don't deceive yourself again. Ẹ kúrò ní ẹ̀yìn irọ́. Irọ́ máa ń dógun jà àyàn ni. Àwọn tó ń sọ irọ́ di òótọ́, let us leave them alone. They have nothing to offer us. Tẹ́ ẹ bá dé ilẹ̀ Ìgbómìnà, ẹ̀rù máa bà yín o. Odidi ọba ìlú ti fi ìlú lẹ̀ o. Mo tún sọ lẹ́ẹ̀kan sí ẹ̀yin kábíyèsí wa. Ẹ pe ìpàdé sà. Ẹ pe ìpàdé, ẹ pariwo. Ọwọ́ Tinubu ò lè ká. Ọwọ́ Kwara governor ò lè ká. He did not ready to do anything because he was operate under them. Governor Kwara State operate under them. Kò lè dá sí anything tí Emir Ìlọrin tí ò bá ti fún ní approval, kò lè ṣeé ṣe. Ṣé ẹ gbọ́ mi sà? Kò lè ṣeé ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá, that you believe that you are a authentic Yorùbás náà fẹ́ dí pẹ̀lú. Ṣé ẹ gbàgbé kéèsì bàbá wa Ọba Jẹ́bà? Because the baba reveals that òun wo ọmọ Yorùbá pọ́nbélé lòun. Ìran Yorùbá ló tẹ̀dó Jẹ́bà. Torí ẹ̀ náà fi ń fìyà jẹ bàbá yẹn lẹ́yìn tí wọ́n san sálárì ẹ̀. It is better for me and you
to have solution to the insecurity of Yoruba land. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́ ẹ ṣe ìrànlọ́wọ́ fún mi lórí ọ̀rọ̀ mọ́tò yẹn. Àfẹ́ tó bá possible ká lè rí shaft yẹn ṣe ní èní sí ọ̀la, we will be on the road again. Ààrẹ ìrìn àjò títí wa ń ṣe ìrìn àjò orí social media, bá a bá ti ń lọ káàkiri níta bá rí àfún ọ̀gá wa kàkàkí Olódùmarè, the marshal, general marshal Aníyèkáyé, pé olóyè Sunday Ọmọdéyẹmí Ìgbòho-ṣà nígbà tá a dé lùbà yìí nǹkan báyìí la tún rí, nǹkan báyìí la tún rí. So we will be able to múra álẹ̀, ìmúra ní ìjà ẹkùn. Tẹ́ ẹ bá sọ wípé ẹ ní ìjà, àwọn ará bíbá ẹ máa pa wá tán. Tẹ́ ẹ bá sọ wípé a máa wòran níran, Mr. Governor, please bring us, go to Abuja, go and ask for the army. Ìlú chief of army staff Ìkẹrẹ Èkìtì bíbá ẹ wọ́n kidnap èèyàn bẹ́ẹ̀, wọ́n wà bẹ́ẹ̀. The majority of them, they are Bororos. We need pure Yoruba man security. Àtàwọn tó pè wá pé olóṣèlú ni àwọn ṣòṣèlú ni, kò sí ní tó kàn wá pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú. Ọjọ́ ọ̀la wa là wá rí, àwa mọ̀ pé ìran Yorùbá ò lè ní ọjọ́ ọ̀la tó dára nínú Nàìjíríà tó dẹ̀ ṣú ọ̀jù. Ẹjọ́ ẹja jọ ṣe ẹ ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ mọ́tò yẹn, because n tó fi mọ́ múláyà mi ni pé I was the one that called that boy pé jọ afẹ́ lo mọ́tò yìí, ẹjọ́ ẹ ràn mí lọ́wọ́, ẹjọ́ to fix that mọ́tò back. Èdè tèmi tí mo gbé ohun tó dẹ̀jà pé ìgbà tá a lọ sí Ọ̀yọ́, tá a lọ bọ̀ Ìṣẹ́yìn kìíní kankan pẹ́pẹ́pẹ́ tó yẹ ká ṣe lára tọ̀dọ̀ mi tá a ti ṣe, mo gbé ńlẹ̀ ńlé láfi lọ́ọ́ gbàtẹ̀. ẹjọ́ ẹ ní gbójú bí ẹja jọ ṣe á dẹ̀ dára fún yín bí tẹ́ ti ń mú owó yẹn ẹ ní mọ̀ bẹ̀. Tí n bá tún ní ẹ ní mọ̀ bẹ̀, mò ń ṣèpè ní ẹ mọ̀ bẹ̀ kó lò bó òróró yín ò ní gbẹ ni láṣẹ Olódùmarè. Á dára fún yín o, àgbàrá yìí fòkòtò, ilé ayé yín ò ní fọyín ro. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Wọ́n ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV. Ẹ bá wa tẹ notification bell so that a bá tún mú àwọn àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ ò kọ́kọ́ máa rí títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV. Ó dàbọ̀.